gbogbo wa. Ẹ̀sìn bàrántí fi àdúrà kan kun àìsàn, Ọlọ́run fi lé ajá dé. Ami. Ọlọ́run mọ̀ sí fi àìsàn ti wà mọ́lé. Ami. To Ọlọ́run máa fa àìsàn ti wà mọ́lé. Ami. Ọlọ́run máa fa àìsàn ti wà mọ́lé. Ami. Ọlọ́run máa fa àìsàn ti wà jáde. Ami. Ọlọ́run jọ máa bínú sí wa. Ami. Ọlọ́run jọ máa jẹ́ ká máa gbé inú ilé wòran ta. Ami. Ọlọ́run jọ ẹyin yàwó ẹyin bàbá wa ẹsà mi. Ami. Ọlọ́run jọ máa jẹ́ máa gbé inú ilé wòran ta. Ami. Ẹlòmíì wà ibi tó yẹ pé Ọlọ́run ọba bínú dé Ọlọ́run ọba bínú sí débi pé ó wá ń gbé inú ilé wòran ta. Allah. Dé ipò tó wá ń de pampers Ọlọ́run máa jọ ṣẹlẹ̀ sáwà o. Ami. Ọlọ́run máa jọ ṣẹlẹ̀ sí wa bàbá wa dé pọ̀ jù ẹwòye éjì wọn bí etí kí ni wọn. 87 years old bàbá. Bàbá wa ò de pampers. Súnmọ́ ọ̀dà náwó bá bàbá wa. Àtúndé ibà ilé ni wọ́n tún ṣáyé ìdílé léyìí. Ìwọ ọmọkùnrin tún ti dé àwọn dé inú wọn tún dùn wọn tún bá wa sọ̀rọ̀. Wọ́n tún ṣe mistake ọ̀rọ̀. Ọlọ́run bá wa kẹ́ bàbá wa. Ọlọ́run bá wa kẹ́ wọn. Gbogbo ẹyin tẹ́ pé ẹyin tẹ́ nífẹ̀ẹ́ òdodo Ọlọ́run ìjọba wa yọrun sí gbogbo yín o. Ẹyin tẹ́ nífẹ̀ẹ́ òdodo Ọlọ́run bá wa yí yín padà sí dáadáa. Ọlọ́run àwọn awolowo kò wọ́tà ilà bìlà ilà rí ilà zim. Ọlọ́run máa fa wa ṣẹ̀sìn o. Ọlọ́run jọ ìbínú wọ Ọlọ́run tá a máa fi máa parọ́ mọ́ èèyàn Ọlọ́run máa jọ bá wa. Torí pé tí ò bá yẹ pé bínú Ọlọ́run wà lórí èèyàn ni kò ní máa parọ́ mọ́ èèyàn Ọlọ́run jọ máa bínú sí wa. Dípò àná àmọ́ wa parọ́ ohun téèyàn ṣe ká máa wá fẹ́ máa wá manipulate. Ibi tá a ti ń tẹ́ra láti manipulate yẹn. Ìgbésí ayé onítọ̀hún tó manipulate yẹn dẹ̀ ń dárú. Ó ń dárú torí gbogbo èèyàn rí ohun tó ń ṣẹlẹ̀ pé ewo ni o fẹ́ sọ irọ́ òdòdó gbogbo kí ni eléyìí bàbá wa. Gbogbo ẹ̀yin ìyàwó yìí bàbá omi ni eléyìí. Kí ni eléyìí sà. Omi ni. Ẹ̀yin náà rí pé omi ni. Omi ni. Kéèyàn wá máa wá sí pa àní òun ṣe omi. Iṣu re. Iṣu leléyìí. Gbogbo wa lámọ̀ pé omi leléyìí. Bọ̀ kéèyàn kọ́ wá di kíní mu kó máa ní iṣu ni. Kó wá máa wá parọ́ kó wá máa wá twist ẹ̀ pé àní iṣu ni. Iṣu ni. Iṣu ni. Báwo ni o bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe rí ohun tí ò rújú. Gbogbo ẹyin tẹ́ pé ẹyin tẹ́ nífẹ̀ẹ́ òdodo Ọlọ́run ìjọba wa yọrun sí gbogbo yín o. Ẹyin tẹ́ nífẹ̀ẹ́ òdodo Ọlọ́run ìjọba wa yí yín padà sí dáadáa. Ọlọ́run àwọn awolowo kò wọ́tà ilà bìlà ilà rí ilà zim. Ami. Ṣé àpèjọ ètò dèmi. Subhanaka Allahu Ma'a Bihamdik. Wọ́n ṣe àdúrà láyé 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 lá